research. I bought it very early. Only Munga research you, Munga research you, only Mission Munga. Tell me go or Timbas or Daddy Lenu. Mind you, Mango in me. Mama was situation on control shelling. At the beginning, Kagu, you delay possible. Delay you possible. Eh, Mama, if you call it. Because some people, that's a good hour, I listen. I'm so good. I'm so good. She got that. Àwọn míì máa ní Ọbásanjọ́ ò ṣe dáadáa. Ó ṣe dáadáa kò ṣe dáadáa but a sì lè rí àwọn nǹkan kan sí méjì tí a lè fi sọ pé Ọbásanjọ́ òun ló ṣe léyìn òun ló ṣe léyìn. Èmi wá ń sọ fún àwọn èèyàn wípé Ọbásanjọ́ ká tó mọ̀ pé Ọbásanjọ́ ò ṣe dáadáa. Ó dìgbà tẹ́nìkan bá ṣe náà irú yàrá àdúrà tó wà ń bẹ̀ kó lọ ọdún mẹ́jọ ẹ̀ lẹ́yìn ọdún mẹ́jọ yẹn àwa gbé yẹ̀wò síra wọn àsìkò yẹn láti ṣe máa mọ̀ pé Ọbásanjọ́ ṣe Ọbásanjọ́ ò ṣe. Kọ́básanjọ́ tó gbéjọba ara ìgbà tó ti gbé onígbà yẹn à ń gbọ́ pé ó dìle à ń gbọ́ kálu à ń gbọ́ oríṣiríṣi àwọn èèyàn pé àwọn náà fẹ́ẹ́ ṣe president. Tẹ́sùn àti mo fẹ́ forúkọ ni pé Ọbásanjọ́ bàbá mo kí ẹ kí ẹ o. Iṣẹ́ tẹ́ ṣe sílẹ̀ yìí da ṣùgbọ́n ẹ ronú yín o dáadáa. Kẹ́ tó gbéjọba sílẹ̀ fún wọn ìjọba tó lù ṣe ó yàtọ̀ sí ti gbá jù ẹ o. Torí ẹ ni mo ṣe mú idea yìí wá wípé kégungun má tọ owó àgbàdo wa já. Bóyá egun ti tọwọ́ àgbàdo wa já báyìí o bóyá kò tí tọwọ́ àgbàdo wa já bóyá tàbá lo bí ọdún méjì sí gbogbo agbọ́dọ̀ máa nílà kalẹ̀. Mo wá ní òṣèlú Nàìjíríà a ò pé ẹ máa jẹ ẹ má ṣe jápo sáyà láwí ẹ jẹ́ kí mẹ́kúnnù nǹkan jẹun kì í ṣe wípé bóyá mo jẹ́ màláìkà tí má dẹ̀ jẹ́ màláìkà mi ò lè mọ̀ torí ọlọ́run ti sọ pé lẹ́yìn ànábì mọ́mọ́ kò sánàbí kan kò sí màláìkà mọ́ but tó bá jẹ́ pé nǹkan tí mò ń sọ yìí ẹ mò ń gbá research débẹ̀ ni ọlọ́run jẹ́ kí n túbọ̀ máa rí research yẹn gbà èèyàn kì í kéré nídìí nǹkan bàbẹ́ àbí nǹkan ìyá ẹ̀ àbí nǹkan ẹbí ẹ̀. Nídìí iṣẹ́ orin tí mò ń kọ inú sí ẹbí náà ti lẹ́nu níwọ̀nba mi ò lẹ́nu púpọ̀ o kò tún mo lẹ́nu níwọ̀nba. Ẹbí náà ti dáyé tipẹ́ bí kọ́sí ọ̀rọ̀ bá ti kọjá ogójì ọdún ó ti dáyé tipẹ́. Tó ti yé iṣẹ́ rí nígbà táwa máa gbọ́n jù abá ìlànà wúrà àti olówó yọ tó máa ń kọrin búra wọn abákọ̀lé tí àyìnlá kọ̀lé tí àyìnlá kan náà àti olówó yọ wọ́n máa ń kọrin búra wọn lóríṣiríṣi orin gbogbo gbayẹ tí rẹ́kọ̀dù bá ti jáde wọ́n máa ń gbọ́ tọ̀tún wọ́n ní àfẹ́ gbèsè tí eléyìí náà ti máa jáde wọ́n ní àtúntò ẹ̀kọ́ ohun tí eléyìí náà máa sọ ó jẹ́ kẹ́fì bọ́ọ̀dì kan máa tòjọ síbi náà ti ń ta rẹ́kọ̀dù láti máa gbọ́ rẹ́kọ̀dù wọn but nígbà tá yín wá lajú bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ wà tó jẹ́ pé orin ọgbọ́n orin ìṣítí ìtàn òye lórin tó ń kọ bí àwọn èèyàn dẹ̀ ṣe ń ra rẹ́kọ̀dù eléèbú bẹ́ẹ̀ náà rà ti olórin gidi ní gbogbo gbàyẹn. Nígbà tá yín tún wá yí tó jẹ́ pé àwa ọ̀dọ̀ olórin tá a ṣẹ̀ṣẹ̀ gbéra tá a bẹ̀rẹ̀ tá a kọ́ yẹn a kì í ráyè àti máa búra mọ́ because kò sí àyè orin ẹ̀ mọ́ àwọn kan wá create. Ìkan ní àṣà lòun dá ìkan ní tùǹgbà làwọn gbà gbogbo nǹkan yẹn wá rọ́pò orin èbú àti orin ká máa kọrin yẹ̀yẹ́ ara wa everybody dẹ́ ń jó ijó yẹn lọ àwàpá tí gbogbo nǹkan yẹn ṣe wá ń lọ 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 àwọn tó ti forin èbú nígbà yẹn lọ́hùn ọ̀rọ̀ tí mo sọ yìí o tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni o bá rẹ̀ jẹ́ kínní ni o kọ́ lọ dáríjì mi olówó yọ kábíyèsí bàbá o kẹ́ túbọ̀ pẹ́ fún wa ajifata olówó yọ bàbá sì wà láyé ìdí sí mi ká ní àyìnlá ò bá kú a sì máa gbóhùn bàbá ká ní àyìnlá ọmọ wúrà kò bá kú torí kò sí ní tọ́másì jọ wà lórí ilé ayé ọ̀ṣun máa bára wọn jà tí wọ́n fi máa dàgbà darúgbó bí kọ́ni tí a ti barista mi. Ìdí ẹ̀ ni wípé tó bá ti rẹ àwọn méjèèjì lọ sáà nígbà tó bá jẹ́ orin ègún náà fi create iṣẹ́ wọn so tó bá ti kọrin ègún yẹn mọ́ rẹ́kọ̀dù wọn ó máa kù díẹ̀ káàtó láti pé kó káráyé gbọ́ but orin ègún yẹn bá tó ti start iṣẹ́ tún bẹ̀rẹ̀ nìyẹn àwọn promoter bẹ̀rẹ̀ sí jẹun.
everybody know I'm around the because you tell me can't see me because nigga ti I lati ku ti ko si anything more that's why to je pe won gbo iru awon rin eh be te yin se le tete se ite bi enu won lu awon rin do fin gba ile agba ni e don ko tai na no de da won lu e ba wa si ko idi sin ti gbo wa wa ko ni egumo awon mo kekeke ta abura wa won ni paso mu eh osupa mu paso fun ara wa la pari e won abura won malaika mu osupa fun ara wa la pari e gbo e wa to e gbo diwa an jeun abura leyin e alaji agba wa gbe ori jade wisdom and correction o wa soro lo o soro lo oro to soro gidi ni gbo ti gba ta won aye ma gbo to ni bi ton gbo si won ni lagbaja lo ngba mi kebe tu lo ngba mi iru emi nisin nigba kan ore mi kori kan ni e paso ori to ko mi ni kori yen o tori tin ba ko lori ipele te bi mi le re awon yan ma so pe to to iwo lo ngba mi to iwo lo ngba mi orin oto ebu oto owe oto emi le kowe nisin ko tabale ko taboko ko ba wo mi ko mele yi ko mele yi mo le ma ronun de bi wipe ah mo fe budare promotion o la gbaja mo fe korin bugi kokorin temi ko je pa re do titi awon eyan ma ro gba be ko ti ba ti wisdom and correction en jade temi gbo ni lo wa mu mi lo korin yen sinu record yi fiji ole yi pe oro ni fuji ni mo fe so lete ti e gbo oro ni fuji ni mo fe so lete ti e gbo mo gbo wisdom and correction to jade mo gbo wisdom and correction to jade awon kan so pe calling ti lo ba wi awon kan so pe wa si wu lo ba wi ta ba tin korin bo ojo ti pe sa korin yen lo si bi si bi si bi si bi si mo fi orin yen petu si won ninu nígbà tí mo gbá bàbá sọ̀rọ̀ mo wá gbé àràjì kan létí mo gbé wọn báyìí ní pé kọ́ má lè kọ orin èébú yẹn kọ́kàn lè ṣe yẹyẹ kán ṣe ẹ̀fẹ̀ orin pàtàkì lè fi ṣe ẹ̀fẹ̀ tó máa dunjú orin èébú lọ tó bá jẹ́rú èmi nísìnyí máa fi orin yẹn ṣe ẹ̀fẹ̀ máa fi ṣe jẹjẹ máa mú níbi tó jẹ́ pé ó máa nítumọ̀ tó jẹ́ pé ó lè búyàn but kò ní jẹ́ orí ẹ̀fọ́ orí ẹ̀bàjẹ́ orin èébú máa kọ́ orin yẹn ní kọ́ pé yes ìyẹn lèmi ṣe kọ́ orin yẹn but now nígbà tí rẹ́kọ̀dù yẹn máa jáde ó dójú ti mi nítorí pé irú èmi náà nísìnyí mo ti ní lọ́kàn nísìnyí gbọ́dọ̀ nìkan bá kọrin gbogbo rẹ́ni láti kọrin gbogbo torí àwọn tó dá ṣe fújì ilẹ̀ orí ẹ̀bú náà fi jẹun àwọn náà fẹ́ máa fi ẹ̀bú jẹun tí máa dẹ̀ búyàn mọ̀ pé rẹ́kọ̀dù mi máa tà jù yẹn lọ yes àwọn tó kiri ètí iṣẹ́ yìí wọn ò fẹ́ kẹ́fíbọ̀dì wá jókòó pé ká máa kọrin gidi wọn fẹ́ ká máa búra wa tí máa dẹ̀ fẹ́ búyàn mọ̀ ìwà ìpàṣọ ní máa kọ́kọ́ bù torí ẹni tó bá jẹ̀ mọ́yàn òun lè yàn kọ́kọ́ ń bájà àlàbí ni wọn á kọ́kọ́ bú ẹ̀sọ́ fún tẹ bá ti rí ẹni mo ti ń kọrin ìbú ẹ̀ lẹ. wọ̀bì alájà ooo wọ̀bì alájà ohun ajá ìbàjẹ́ lẹ́ẹ̀mejì òjẹ́lẹ̀ kan wọ̀bì alájà. olè ńlá alájà ooo wọ̀bì alájà ooo wọ̀bì alájà ohun ajá ìbàjẹ́ lẹ́ẹ̀mejì òjẹ́lẹ̀ kan wọ̀bì alájà. oponú ó lè jẹun kù fọmọ kékeré wọ̀bì alájà. ọ̀dẹ̀ yìí ó lè jẹun kù fọmọ kékeré wọ̀bì alájà. ọmọdé ṣàkó lè fi ṣe ìdílé fún wọn bí alájà. ọmọdé ṣàkó lè fowó sílẹ̀ fún wọn bí alájà. ó jẹun wọn lábọ́ ní kọ́mọdé